dúpẹ́ o. Dáwọ́ ọlọ́run tó mọ̀ ọ́. Dáwọ́ ọlọ́run tó dá ọ sí. Ọba tó pa ọmọ. Akíkọrin Olúwa lọ́wọ́ Olódùmarè ọba tó dá ọ wá sílé ayé. Torí irun pẹ́ lórí ojú ewu. Ọ̀rọ̀ balẹ̀ ó ti tán. Akíkọrin Olúwa gbéra nílẹ̀ ó ti dé o. Ọmọ rẹ̀ mú jẹ́ mi. Ọmọ mọ kó jọ́bìrẹ̀ tó bá onílé ayé. Ẹ bá ń pè kórí rẹ̀ owó. Jẹ́ mi àkọ́kẹ́ o. Àkọ́kẹ́ o. Àkọ́kẹ́ o. Ọmọ Olúwa gbéra nílẹ̀ ó ti dé o. Ọmọ ayé òun agogo òje. Ọmọ ayé mọ̀mọ́ tọrọ ẹ fún. Bákẹ́sọ́ bákẹ́jùgò. Bákẹ́sọ́ bákẹ́jù kùkùté. Bí bàbá yín bá ti níbọn gbélé wọ́n torí kékeré ni bàbá yín ti sọ dẹ. Orí Olúwa kò ṣe é bínú sí. Gbéra nílẹ̀ ó dìde o. Ìran àkàlámọ́gbó. Epo àdújẹ ìwọ ìṣá o. Ó dúró kọ́lé. Ó bẹ̀rẹ̀ ó kọ́lé. Ire náà ṣáàtì kan ọ́ o. Ó dúró kọ́lé. Ó dúró kọ́lé o. Ó bẹ̀rẹ̀ ó kọ́lé. Ó dúró kọ́lé. Ó bẹ̀rẹ̀ ó kọ́lé. Ire náà ṣáàtì kan ọ́ o. Ó dúró kọ́lé. Bájú bá ti dé o. Pèrékan amáwọ̀ tútù wá sílé ayé. Bájú bá ti dé o. Àwọn àwòrán ṣaṣa wọ́n kẹsẹ̀ rodò. Ọrẹ Olúwa kò ṣe bínú sí. Gbóbi àwọn àgbà kan àgbà kan. Wọ́n gbó títí wọ́n fẹ́ wú sóde ọrùn. Ewúyọ́ títí ewúdò kíní. Àgbà lọ́dà yóò dánu lójú. Málíkùn Fabric International ẹbí wọlé mi kó bẹ́rẹ́ fún. Òjòjò oníṣòwò kó mọ̀ lè nájà kókókó lárọ́ sálé. Tọrọdún ẹ̀ lóde. Bọ́dún bá ti dé pèrékan amáwọ̀ tútù wá sí ayé. Bọ́dún bá dé o àwọn àwòrán ṣaṣa wọ́n kẹsẹ̀ rodò. Gbóbi àwọn àgbà kan àgbà kan. Wọ́n gbó títí wọ́n wá fẹ́wú sóde ọrùn. Ewúyọ́ títí ewúdò owó kíní. Ọmọ Olúwa o. Gbéra nílẹ̀ ó dìde o. Òní ní sọ́jọ́bìrẹ́. Ọrẹ Olúwa kò ṣe bínú sí. Orí lọ́bọ̀ ṣe tó fi wọ́n mọ́sáàjì. Àsọba títan náà dídí. Kí ní ṣe ọ̀tọ̀ ní dúpẹ́. Ọ̀rọ̀ rẹ tọ́pẹ́ ó jọ pẹ́ lọ. Èmi mọ̀ ọmọnú lé àwọn bàbá rẹ. Ọmọ Olúwa o. Ọmọ ṣàgbọ́dẹ́rẹ́. Ọmọ àjẹ́. Ọmọ ààyè. Òun agogo òje. Ọmọ ààyè mọ̀mọ́ ń tọrọ ẹ fún. Bákẹ́sọ́ bá ti ga jùgò. Bákẹ́sọ́ bá ga jù kùkùté. Bí bàbá yín bá ti níbọn gbélé wọ́n torí kékeré ni bàbá yín ti sọ dẹ. Ìṣẹ́ rí ọlá fínilé o. Níbi táwọn àwòrì ti ṣẹ̀ wá. Ìṣẹ́ rí ọlá fínilé o. Màríwò àgàn Màríwò tún yẹrí yẹrí. Àgàn tún yẹrí yẹrí. Àwòrì ọmọ kẹsàn. Ọmọ ọlọ́kọ nílùú ṣẹ́rí. Ọmọ iwájú ọlọ́kọ ti ṣòwò. Àìkúlé ọlọ́kọ ti ṣe ìdìgbàlẹ̀kẹ. Ọmọ ògèdègèdè ọlọ́kọ ti tàn yẹ́bẹ́yẹ́bẹ́ lójú omi. Ẹbí wa la máa ká fọ ọ̀pá wa ká fàjẹwà. Ká sọ ọ̀pá nù ká ṣàjẹnù. Káwọ́ fún gèdègèdè wa kò délé ṣẹrìmọ́lẹ̀ nínú ilé àwọn bàbá tó bẹ́ ọlọ́mọ. Ọmọ gbélékè rẹ́rù ọmọ èjìgbà. Ọmọ oní ti gbọ́ mo kún o. Ẹbí wa lè mí kó bẹ́rẹ́ fún. Ndé ọmọ eré igbókun yìí bọ́ dé o. Ọmọ eré fà kálu. Ọmọ orò ń jẹ́. Ọmọ orò ń sọ. Ọmọ kan ṣoṣo àjànà kú tí mi gbọ́ kìjikìji nínú ilé àwọn bàbá tó bẹ́ ọlọ́mọ. Àkànká jẹ́ mi o. Ọmọ ogúnrò ń bí nìyàn o. Ọmọ arógun mẹ́ta. Ọmọ arógun níwáṣẹ̀ ẹnu poríkẹ́ àwọn bàbá tó bẹ́ ọlọ́mọ. Àkànká jẹ́ mi. Alájàmọ̀ súrájù. Òyìnbó aláṣọ. Máliki Fabric International ẹbí wọlé mi kó bẹ́rẹ́ fún. Òyìnbó onígọ́lù 18 karat. Italian gold ti mú gbogbo ènìyàn ṣoge. N ó kì í gbà nù láwọn bàbá bàbá rẹ sí. Èkó Akété ìlú Ọgbọ́n. Èkó Àròbẹ̀dẹ Mọ́jà. Èkó Akété ìlú Àlàgbà lúgbó omi. Ta ló lẹ̀ lómi nílùú Èkó ẹ̀ bá ń bi wọ́n. Ta ló la bàtàbùtù bàbá omi kómi. Ta ló ní tàbàtàbùtù bàbá odò kodò. Èkó Àdèlè Tàngèrè sáré jẹnìyàn ẹlẹ́sẹ̀ méjì lọ. Gbogbo ẹni tó bá lọ sílé kò tí ò bá gbọ́n mọ́. Bó ní tọ̀hún bá lọ sílé Òyìnbó kò lè gbọ́n mọ́. Tọrọ fẹ́fẹ́ tó nípọn ibẹ̀ ní bèbè òkú o. Fájì tó nípọn ń bẹ̀ ní bèbè.
ọ̀sà. Ọmọ ta ni ẹsẹ̀ ẹ mọ̀ mọ̀ ṣe kútere. Kútere ń gborí, orí sá ń gbó bí. Ẹ̀yin lọ máa fi dùn wọjà gbẹ̀ndẹ̀kẹ̀. Ọ̀bùn wọjà máa pa ṣọ̀ṣọ̀, ọ̀bùn ṣọ̀ṣọ̀. Tí ó rẹrù wá fi dùn wọ̀lú nínú ilé àwọn bàbá rẹ. Ẹ̀yọ̀ o, ẹ̀yọ̀ o, ẹ̀yẹ́ ẹlẹ́yọ̀ o. Ẹ̀yọ̀ bàbá tẹ̀yìn tí fi gọ́ọ̀lù ṣeré o. Ẹbọ́ òun náà porí kẹ àwọn bàbá rẹ. Ọmọ iwájú ọlọ́kọ̀ tí sowó sámọ gbádùn ẹnu mi lọ. Ọmọ Alhaji Taufik Aremu jẹ́ mi. Bàbá rẹ ní kí ọ o, wọ́n ní kọ́ ọmọ dáadáa. Wọ́n ní kó lóríire ọmọ. Yèyè rẹ ní kí ọ. Alhaji Alhaj Aramide Chitu. Wọ́n ní kankan ṣoṣo àràbà ẹgbà gbèrègé o lóríire ọmọ. Àwọn ọmọ rẹ ló gbé ń débí o. Wọ́n ní àbí kẹ́dẹ́kun wá bá wa kí màmá tà wá tí sọjọ́ bí lò ní kọ́líjà ọpẹ́ láyé. Dinat ọmọ Bọ́lá ọmọ Àlàó jẹ́ mi. Àtàlájì Taufik Akínwùmí ọmọ Àlàó jẹ́ mi. Àwọn ló ní kí màmá àwọn pé o. Àdúrà mẹ́ta ni mo gbà fún mọ́mí mi. Àdúrà mẹ́ta ni mo gbà fún màmá mi. Kí o pẹ́ láyé kó sí rere ọmọ jẹ́. Wọ́n ló lọlẹ̀ yí pẹ́. Wọ́n ló jẹun ọmọ títí dọjọ́ ògbó. Wọ́n ló mọ nífẹ̀ẹ́ wọn ló pa. Wọ́n ní sùn a máa jìnnà fún ọjẹ́ ni. Wọ́n ní kí ọgbẹ́ porongodo ayé kan ò nílò fún ọjọ́. Ìlàyé alárabi ò ní jó bá wọn kánjúkú. Ó mọ sé ipá rẹ̀ yóò sì mọ ká ní. Alájà Mọ̀súra Oyídà Mọ́lá Akíkorí Olúwa Ọrí Olúwa kò ṣe bínú sí. Àkànkẹ́ jẹ́ mi. Ojú rẹ̀ ò ní fọ́. Etí rẹ̀ ò ní di. Porongodo ayé kan ò nílò fún ọjọ́. Lálẹ́ Elédùmarè tọ́dọ̀ wá sílé ayé. Gbogbo ẹgbẹ́ aláṣàlátù ní gbogbo àgbáyé. Gbogbo ẹgbẹ́ aláṣàlátù ti ń bẹ ní UK pátápátá ná ní kí ọ. Wọ́n ló sọ dé yìí pó ṣe tẹ̀mí tọmọ tọkọ tọmọ ọmọ tayọ ọmọ tọkọ ọmọ nínú owó nínú ọlá. Àtàìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ o. Òyìnbó bá fíṣà láti Ọ́sà ló ní kí ọ dáadáa. Ó ní happy birthday to you long life and prosperity. Titus láti Switzerland ló ní kí ọ. Ó ní ẹbí rẹ yóò ṣe púpọ̀ rẹ nílé ayé o. Wọ́n bá wá níta lóore mi àbí kẹ́níṣẹ́. Ọ̀rẹ́ ọmọ rẹ mo jí Sọ́lá Tinúkẹ́. Ìyá Ari ti bẹ nílùú Òyìnbó. Ọ̀rẹ́ Mọ̀dínà tu ọmọ Bọ́lá ló ní kí ọ. Ọmọ wọn nílùú Ìjẹ̀bú gbó. Ọmọ kékaka Kọ́lọ́rọ̀ gbọ́ o. Kọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe nínú ilé bàbá tóbi lọ́mọ. Òun tún láyá wọn nílùú Ìbàdàn méṣì ọgọ. Òun láyé ìṣàgbìn olóògbòjò ọmọ Súnkẹ́ bíi ẹni súnmọ́. Ọmọ Ìlẹ́gùn Ṣẹ́kẹ́tẹ́ wẹ́rẹ́ oní mi òjò ọlá mi òjò òjò dẹ́kun má bàárẹ̀ mi ní jẹ́. Ọmọ pápá pátẹ́wẹ́yẹ ébọ́ palà gúnmọ́ gòmọ̀dé wẹ́ ní rẹ́lura wọn. Aya wọn nílùú Ìbàdàn ló ní kí ọ. Tó bá wá níta ló ń kọrin ewì sí yín létí. Àbí ká lèmi jẹ́ o. Ọmọ Ìbàdàn méṣì ọgọ nínú Olúyọ̀lé níbi olè gbẹ́jàrí olóhùn alákọ̀ọ́k